Wọ́n dẹ̀ ní kẹ́yìn. You need me? Kẹ́ máa da ìlú ti yín rú. Okay. Kí ìlú ti yín má da. Ẹ̀yin náà dẹ̀ continue. A ní nínú Nàìjíríà sẹ́ẹ̀ tí wọ́n sọ pé ó ti wà láti 1960. Àní kò wọ́ọ̀kì fún anybody, including Yorùbá, Igbo, and anybody in Nigeria kò work. Okay. Nítorí pé ordinary hospital tó dá kò sí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe test kan from FMC, wọ́n ṣe máa direct yín lọ sí another hospital again. Ordinary test. Wọ́n ṣe máa direct yín lọ sí hospital míì. So, báwo ni Nàìjíríà ṣe wá work? Báwo la ṣe lè gbé papọ̀? Okay. Nígbà tó jẹ́ pé gbogbo nǹkan ta nílò, wọn ò lè provide ẹ̀ fún wa. Àwọn kan wá sọ pé ó sì lè work. Okay. Lábẹ́ One Nigeria. Abẹ́ ìgbálẹ̀. Ọ̀dà. Báwo ló ṣe lè work? Báwo ló ṣe lè work? Ẹ ṣé gan ni mò ń bọ̀. Olórí, ẹ bá wa sáré dá sí ọ̀rọ̀ náà. Ẹ ti wà ní background láti bí 2 hours. Mo tẹ̀wọ̀n pàtí pẹ́ gan báyìí ṣá. 3 hours má ti fẹ́ lọ lórí program yìí. Ọjọ́ máa ń pẹ́, Ọlọ́run máa ṣàánú wa. Ẹ káàbọ̀ olórí. And you know, my great warrior, Koiki. Ẹ ṣé gan ni mà. Àkùṣe ìlú. Ọlọ́run àforíyìn. Àmín mà. Mo ti ń gbọ́ program yìí bẹ́ẹ̀ ṣe ń sọ látàárọ̀ pé ṣé Nàìjíríà lè dára, ṣé ká kúrò nínú ẹ̀ tàbí ká ṣe máa jọ ṣe pọ̀. Bẹ́ẹ̀ ni mà. Òun ni ká sọ̀rọ̀ lé lórí. Ọ̀rọ̀ ńlá ni. Pé tí mo bá ní kí n padà sórí pé ṣé Nàìjíríà lè dára. Wọ́n ní tílé kan bá ń tòrò, ọmọ àlebẹ̀ ni ò tí ì dàgbà. Tó tún ṣe bí òwe. Ẹ̀yin ìyá mi àti bàbá mi. Tí Nàìjíríà bá máa dà, Nàìjíríà ìlú ni. Àwọn èèyàn tá a wà nínú Nàìjíríà gangan, àwa ni Nàìjíríà. Ìyá àwọn Fúlàní, Yorùbá, Ìgbò, Haúsá. Láti inú ilé tiwa gangan, láti inú ọ̀dẹ̀dẹ̀ tiwa, láti máa bẹ̀rẹ̀. Ṣé yẹn gbogbo ẹ̀yà ni mà? Àbẹ́yà kan, ẹ mọ̀ pé ẹ̀yà gbogbo ẹ̀. Okay. Mo máa padà wá lọ sí ẹ̀yà tó wà lókè ọ̀yà. Okay. Láti inú ilé wa, òun láti máa bẹ̀rẹ̀. Okay. Nínú ilé tiwa gangan, kò tí ì yé yín bẹ́ẹ̀ yẹn. Àgbọ́yé. Nǹkan tá à ń pè ní sense of entitlement. Ó bá wa jẹ́ nílùú yẹn, nínú ilé, ó bọ́ sí ọ̀dọ̀ àwọn olórí wa. Àgbọ́yé. Kò tí ì yé yín. Àgbọ́yé. Because nínú ilé yín, tẹ́ bá àwa tá a wà ní diaspora bíbá, tẹ́ bá rán èèyàn kan níṣẹ́ ní Nàìjíríà tó jẹ́ family yín, a fi pé sense of entitlement. Ẹ ní ẹ̀tọ́ àti ṣe kínní fún mi, dandan ni ẹ gbọ́dọ̀ ṣe fún mi. Tẹ́ ẹ bá ṣe fún mi, ẹ ti jẹ̀bi. Okay. Tẹ́ ẹ bá rán èèyàn iṣẹ́ tí ò bá ti kì í ṣe gbogbo ẹ̀ ọbẹ̀ tí 98% àwọn èèyàn tẹ́ ẹ bá rán wọn iṣẹ́ tí wọ́n bá tí ì rí tí wọ́n máa jẹ nínú ẹ̀ ní Nàìjíríà kò lọ. Ẹ mọ ipò tí mo dìmú ní ìlú yìí. Ó yé mi mà. Koiki you know. Bẹ́ẹ̀ ni mà. Ní ẹ wá mú lọ sí ọ̀dọ̀ àwọn olóṣèlú Nàìjíríà. Okay. Àwọn olóṣèlú wa ní Nàìjíríà. Kò tí ì yé yín. Àgbọ́yé. Wọ́n á máa fìyà jẹ àwa náà lọ tún máa rán o ibi tí sense of entitlement níbi pé àwa fún ara wa àtúnlé ara wa tò. Àwa yìí náà máa fún ní kọ́bọ̀ pé okay ẹ gba kọ́bọ̀ o ẹ lọ ṣe eléyìí. A máa gbà sense of entitlement. At least mo réyàn tó pè mí Nàìjíríà tó ní ó yẹ tó bá jẹ́ pé Nàìjíríà ló wà ní pẹ̀lú ipò yẹn wọ́n á máa ru èlùbọ́ wá lẹ́nìí ru gàrí wá lọ́la. Kò lọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ tó bá jẹ́ pé Nàìjíríà ni ẹni tó ń jẹ́ olóṣèlú wa ní Nàìjíríà tí ò bá ti máa fún àwọn tó wà ní àdúgbò ní owó ní àwọn tó wà ní tọ́jọ́ wà nínú ẹgbẹ́ òṣèlú kan náà wọ́n máa wá ṣubú sí lẹ́sẹ̀. Sense of entitlement. Ẹ wá ní kí Nàìjíríà ó dà. Ẹ wá ń blame ìjọba. Àwa gangan ní ká blame ara wa. Àwa gangan ní ìṣòro ara wa.
àwọn kan ló ń wá sílùú, àwọn kan ló ń bàlújẹ́, àwọn kan ló ń gbàbọ̀dè fún àwọn tó kù. Ìlú bámbámú ni mo yó, I don't care about others. Òun ni ọ̀pọ̀lọpọ̀ wa máa ń lù nílùú yẹn. Àwa quick láti máa nà ká síjọba. Ìjọba òṣèlè fún wa. Àwa gangan fúnra wa, ìta ń ṣe fúnra wa ń bẹ̀ ló pọ̀ jù. Ìkà àtẹ̀tánú tá ń ṣe síra wa, òun ló pọ̀ jù. Ẹni tó bá lówó ní Nàìjíríà ní fámìlì kan, right? Gbogbo àwọn tó wà lábẹ́ wọ́n á ní sense of entitlement sí ẹni tó lówó yẹn pé tí ò bá ti ṣe fún mi, olórí burúkú ni olóṣì ni. Ó struggle láti ní owó ẹ̀. Why don't you go out there and struggle to get yours? Ẹ wá ní pé Nàìjíríà ò dáa. Inú ilé wa gbogbo láti máa start. Ẹlòmíì wà tó ṣe pé a ní lágbájá ti lówó. Nítorí ẹ̀kọ́ òun ò ní ìdí àti ṣiṣẹ́. A máa dúró jíjọ́ tó lówó yẹn máa páyà. So that a lè máa lówó. Is that not madness? Why? Sense of entitlement. Àwọn olóṣèlú wa dẹ̀ ti mọ̀ pé sense of entitlement yẹn òun ló ń bà wá jẹ́. Òun ni ò jẹ́ kí ìlú yẹn ó tòrò. Òun náà fi ń da omi àlàáfíà ìlú yẹn rú. Òun náà ló lọ sí ọ̀dọ̀ àwọn tó wà ní òkè ọya láwọn Haúsá yẹn. Ẹ lọ wo àwọn olórí wọn. Mo sọ kí nìyẹn nínú program kan rí pé àwọn olórí wọn yẹn wọ́n wicked tó fi ṣe pé ọmọ tiwọn ó máa kàwé. Ọmọ ọlọ́mọ wọn á rán níṣẹ́ dé tòrútòrú. Wọ́n make sure pé majority àwọn ọmọ àtàpátá dìde wọn ò kàwé. Wọ́n á máa ní education is haram. It's not haram. So that àwọn ọmọ tí wọ́n tó kàwé wọn ò ní máa rán wọn níṣẹ́ kán lọ máa dà àlàáfíà ìlú rú. Wọn ò ní máa rí wọn rán níṣẹ́ kínní. Bẹ̀tẹ̀ àwọn ọmọ tí wọ́n yẹn láàrin sápò àwọn ọmọ tí wọ́n tó kàwé yẹn, òun ni position yẹn ti máa yí láàrin wọn. Mo lọ sí program kan bíi 2 weeks ago. Mo pàdé ìkan nínú àwọn tọ́kì ní wọn yìí ń bẹ̀. Tó ṣe pé ó ní bàbá òun gbé wọn wá sí ìlú yìí. Ó drop òun. Bàbá ẹ̀ wá fi sí ìlú. Ọmọ yẹn ti wá kàwé. Nísìnyí ó ṣiṣẹ́ pẹ̀lú gọ́vnọ̀, most of the governors ní north. Ẹ ti rí wickedness yẹn. Àwọn ará tí wọ́n educate. Àwọn tí wọ́n tán educate. Àwọn ló máa control àwọn tó kù educate. So wọ́n make sure pé the population àfi àwọn tí wọ́n educate yẹn ó pọ̀. Ẹ rí pé ìgbà tí wọ́n lọ kọ́ àwọn ọmọ ní school, wọ́n lọ attack school, àwọn ọmọ school. So it's a practice that is stop education ní side ọ̀dọ̀ tiwọn so that wọn ò ní lè kàwé. Ẹ wá wo àwọn tí ò kàwé yẹn, àwọn ni wọ́n ń kó wá sí south because àwọn náà rí ránṣẹ́. Ẹ lọ máa da omi àlàáfíà rú. Àwọn ọmọ tí wọ́n tó kà ẹ rí pé àwọn ọmọ tí wọ́n mutí, àwọn tí wọ́n ń ṣe gbogbo ẹ̀. Sí tó bá rọ ọmọ tí ò kàwé tó bá mutí, wọ́n ló ti lu ẹ̀ṣẹ̀. Wọ́n ní kán lọ punish ẹ̀. You can see the two systems tí wọ́n operate ń bẹ̀ yẹn. And tẹ́ bá tún wá sí ọ̀dọ̀ wa ní south. Bẹ́ẹ̀ni. Kò tí ì yé yín. Wọ́n tún wá fi ohun tí wọ́n ń pè ní ẹ̀sìn, religion. Wọ́n lò láti enslave a lot of us. Religion is good, but we should be mindful of how we use it to enslave others. And this thing is one of the things tó ṣe wípé wọ́n fi ń kó a lot of people ní omi ọbẹ̀ jẹ. I'm to the core, you know, mo ọmọ ẹlẹ́sìn ni mí. Ṣùgbọ́n nígbà tá a wà ní Nàìjíríà, bá a ṣe gbé ẹ̀sìn rù, bọ́n ṣe fi ẹ̀sìn condition ọpọlọ wa. Nígbà tá a débí báyìí, a rí wípé ó yàtọ̀, ó yàjọra bí èèyàn kan ṣe ń sọ lẹ́ẹ̀kan yẹn. Gbogbo bí tá a ti gbọ́dọ̀ kọ́kọ́ lọ tún àtúnṣe ṣe òun nìyẹn. Àwa gangan fúnra wa, a gbọ́dọ̀ kọ́kọ́ change mindset tiwa fúnra wa pé we have different mindsets. Whether a gba Yorùbá nation, tá a bá gba Yorùbá nation,
ẹ mọ̀ pé Yorùbá nation yẹn àjọ léwájú ẹ̀ ni àjọ ń pariwo ẹ̀ káàkiri ni àjọ wà nínú ẹ̀ ni deep àjọ wà nínú ẹ̀ ni. Ṣùgbọ́n tá a bá tiẹ̀ ń pariwo Yorùbá nation tá a ń pariwo Odùduwà nation tá a bá change mindset wa kò tí ì yé yín táwa fún ara wa gangan tá a bá ní different mindset tá a bá gba Yorùbá nation lọ́la the same problem tá a ń sá fún ibi tá a ti ń bọ̀ òun náà là ń lọ bá wájú yẹn. Okay. Because àkọ́kọ́ ní láti change mindset wa yìí pé ìlú yìí we are in it to make progress. Àwa nílùú onílùú níbí báyìí. Lọ́nà constitution wa ló máa change mindset wa. Ẹni sùúrù Constitution wa ló máa change ẹ̀ mà. Ẹni sùúrù. Olóṣèlú lè mí bíbá. Kò tí ì yé yín. Mi ì jẹ́ kí n ṣe olóṣèlú tí wọ́n fọwọ́ rọ́ sẹ́yìn. Olóṣèlú gidigidi ni. Mo dẹ̀ mọ̀ bá ṣe ń ṣe ètò ìlú yìí. Àwọn olóṣèlú ní ìbàyí kò tí ì yé yín. Ẹ lè sọ wípé èèyàn kan tí wọ́n bá fún yín ní nǹkan tó kọjá pọ́n mẹ́ẹ̀ẹ́dógún. Ẹ gbọ́dọ̀ pọ́n mẹ́ẹ̀ẹ́dógún ni mo pè fún yín. Ìwé lásán ẹ lọ sí orí kíní ẹ lọ béèrè pé gift. Tó bá ti kọjá pọ́n mẹ́ẹ̀ẹ́dógún ẹ gbọ́dọ̀ declare ó máa gbé sórí Google ni. Ipe lágbájá ṣọ́ àìlú ẹ̀. Òfin náà nìyẹn máa mọ́ mi ló kọ́ sí ẹ. Ẹni sùúrù. Ní ìlú yìí, ẹni tó gba ìwé lásán pọ́n mẹ́ẹ̀ẹ́dógún. Òun ni ìwé yẹn. Ó gbọ́dọ̀ lọ sínú ilé ẹjọ́ o. Wọ́n fún mi ní ìwé o. Pọ́n mẹ́ẹ̀ẹ́dógún ni o. Iye 22 pounds ló ń ta o. Wọ́n máa gbé sórí Google. Anybody can go there and search. So, ẹ sọ pé constitution. Bẹ́ẹ̀ constitution kọ́ ló máa gbé wa ní constitution yẹn kò ní ìkọ̀kọ̀ ṣe pẹ̀lú mindset wa nínú ilé wa kankan. But ẹni sùúrù mọ́ mi, òfin ló ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn bẹ̀rù many things nílùú òyìnbó. So tí òfin tó wà Nàìjíríà tí kò wà authentic and organic, a lot of people ní ṣe gbogbo tí ẹ̀ ń sọ yìí because òfin yẹn ò múlẹ̀. Màá dẹ̀ give an example. Ẹni tó bá máa drive nílùú yìí wàá wo consequence purpose tó ṣe fẹ́ drive yẹn bóyá. So òfin ó ní ìlú tí ò sófin kò ṣẹ̀ṣẹ̀. Wọ́n sọ̀rọ̀ kan lórí mindset. Tá a bá change mindset títà wá gbọ́gbọ́ fúnra wa lára wa. Kò tí ì yé. But human beings are very difficult. Màá dẹ̀ give an example. Àìmọye ọmọ Nàìjíríà tó ti wá sí ìlú yìí tó dẹ̀ ti ní mindset but a ṣì mọ tí a drive. But later on òfin máa mú. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn. So tá a bá ń sọ̀rọ̀ mindset tá à ń sọ yìí. We must also have system in place to tackle that mindset. So kí ló dé ta ṣe ń fi Nàìjíríà sílẹ̀ tá máa débí báyìí tá máa sit tight yàtọ̀ sáwọn tó bá fẹ́ di criminal bí àwọn ọmọ Yorùbá kan tó ṣẹ̀ wá gbé FBI tí wá gbé níbí báyìí nísìn ó lọ máa ṣẹ̀wọ̀n ní abroad ní America nísìn. So this mindset tá à ń sọ yìí is not yet going to work in a system like Nigeria because the system itself is not designed to work. System ibi is designed to work or not to work, but àìmọye àwọn èèyàn tó ṣì ń rófin yẹn náà. So ṣé tí máa ṣe tí wọ́n yàn sọ pé o lè drive tó bá ti mọtí àìmọye àwọn tó ti mọtí lánàá nísìn. Because mo fẹ́ gbé àwọn ẹlòmíì wọlé bọ̀ mo fẹ́ kẹ́ rap up mo gbọ́ yín mà. Ìlú tí ò sófin kò ṣẹ̀ṣẹ̀. Kẹ́rí mindset yẹn nígbà tí wọ́n dé bíbá. Kò tí ì yé yín. Òfin ìlú yìí ó help láti change some mindset. So kí ló dé tí òfin Nàìjíríà náà help láti change mindset àwọn èèyàn wa nílé? Sófin wà nílùú yẹn ni. That's what we are saying. Kò sófin náà like àwọn èèyàn ṣe ń ṣe so many things. Kò sófin ni. There's no law. Kò sófin. Àwọn
wọ́n kó wa jẹ àwa náà máa sá sọ sórí èèyàn kan kì í ṣe sórí ìkan nínú àwọn olóṣèlú wa ní Nàìjíríà ó kọ́ tọ́lẹ̀tì ẹyọ kan VIP tọ́lẹ̀tì sí skul kan ó wá sẹ́ndì mẹ́sẹ̀gì sí mi pé olórí mo kọ́ tọ́lẹ̀tì yìí kí ló fíìlù ọ̀rọ̀ tó gbọ́ lẹ́nu mi kò dáa. ó dẹ̀ ní ọlọ́fẹ́jọ́ mi sun àwọn èèyàn pé lórí burú gan o ó máa ń sọ̀rọ̀ mo ní ẹ ṣe ẹ̀tọ́ yín ẹ̀ka owó tó tó owó ẹ̀tọ́ yín lẹ ṣe ẹ̀dẹ̀ expect pé káwọn èèyàn máa pàtẹ́wọ́ fún yín you are doing what you are meant to do. Exactly. Nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà gangan tó ń dà ní ẹrú nìyẹn. Àwọn èèyàn wọ́n fẹ́ kó máa praise wọn kó máa queue lójú títì. So ẹ jẹ́ kí n padà sọ́dọ̀ yín lẹ́ẹ̀kan olórí because mo fẹ́ move lọ sọ́dọ̀ àwọn Capstar ká fẹ́ gbé àwọn the next set of people wọlé. We have talked about the mindset in a system that works. The moment ẹni tó bá dé bíbá nísìn automatically kódà ẹni tó ti ń gbé ní bíbá ká tẹ̀sọ́ pé ẹni tó ti wà níbà for 10 years tó bá lọ Nàìjíríà láti airport ló ti máa misbehave. Bó tó bá ti ń dé Heathrow padà gbogbo misbehavior yẹn kò sí wèrè arara gbé pamọ́ a tún tọ́jú ẹ̀dìgbà tó bá tún lọ ní December kí ló ń fà á torí pé ó mọ̀ pé tóun bá ti ṣàṣemáṣe láti airport wọ́n ti kọ́ síbẹ̀ o lè lo phone níwájú àwọn immigration ẹlòmíà tún déwájú immigration Nigeria fẹ́ lò. So what we are saying is that there's a system that has collapsed and failed will definitely create all manners and difference of mindset in a country like Nigeria. And when we are now talking about Afe exit, we are now talking about a whole overhaul and a whole new system. Mo sọ lẹ́ẹ̀kan mo mọ̀ bàtẹ́ join wa nígbà tí a fi bẹ̀rẹ̀ program yẹn mà. Mo ní tí a bá accept pé Afe move out of the country now, by 2027 we put everybody back into education. Free laptop, computer, iPad, and internet and water and everything. Àwọn tó máa kọ́ wọn náà. By 2029, we would have millions of Yoruba people that their mindset would have changed. And they'll be ready to go into the labor market. Ẹni tó wà ní UK tó ń jẹ tó mu, ó sì lọ ń jalè. Àrí wọn. Ẹni tó wà nínú UK tó ń fún ní gbogbo nǹkan. Mindset there, she believe pé òun ò wà satisfied. So we cannot talk about a mindset in a system that has failed. Because even a system that is perfect and working, people still okay, let's give an example. I was in central London, the government has prescribed àwọn tó wá protesting yẹn. But when I don't believe in what the government is saying, because government is something money, right and money like to protest. And many people came out there. What you arresting one? So the mindset issue might not work with the people in Nigeria today because from the day one, after the regional government law, the whole system has crumbled. Kò sí ọmọlúàbí mọ́. Everybody is now surviving on their own. Ṣé mọ́mí wa tó wọlé nísìnyí tán ní àwọn ní ọmọ méjì as a àwọn ọmọ tó ń pè ní ọmọ nílùú yìí ẹni tó bá bímọ bí àwọn àtọkọ ẹja ni ọkọ ti kú ni the system is there to support. Màmá ẹ ní masters yet the system is not supporting her. She can decide to go into another thing but she refused to. So when we talk about the mindset, I don't think it's going to work in Nigeria. You know what? The system back in Nigeria will enslave a lot of people. So to enslave a lot of people, should we continue with that system? And that's what we say. In Nigeria, I 70,000. I just wonder how much is 70,000? How can somebody survive on 70,000? That is not possible. That is slavery. Okay. And you can see me, I want to one okay. One joke only, I want to have a silent Leori. One surprise. So is it not better to overhaul the whole system so that we can now have a mindset and a system that will eventually work for the future Yoruba people? I don't care about others because I want to sort around out. Because our people are being suppressed, marginalized by Fulani, Hausa, Yoruba, Igbo. Gbogbo wọn marginalize àwọn èèyàn wa. Lord create this havoc láwọn èèyàn wa lórí in conjunction with the partnership of the foreigners. So is it not better to overhaul the whole system? Because it's like àwọn kan ṣì fi manage system yẹn even though the system is not working. It's like pàfẹ́ máa patch ilé tó ti wó, ilé tí kò ní foundation mọ́, òun lọ́rọ̀ Nàìjíríà. Anyway, mo ń padà bọ̀ lọ́dọ̀ yín, Mr. Capstar, ẹ bá wa conclude
after tẹ́ ti gbọ́ analysis díẹ̀ sí. Again, sadly conclude. Mo ti rí pé there is a mindset on this particular discussion already. Ṣé ń gbọ́ mi? In the sense pé ká pín kí overall. Ṣé àwọn èèyàn tó wà nínú ẹ̀kọ́ gẹ́gẹ́ bí olórí ṣe sọ náà kọ́ lóyè wà? Again, answer that. Again, answer. Again, fún any sure again, bẹ́ẹ̀ answer. Ẹ máa fún answer yẹn straight away. Nígbà tí mo dé Louis, a máa ń kọ́kọ́ drive without license. Òyìnbó tó jẹ́ girlfriend ọ̀rẹ́ mi ló sọ fún mi pé láyé ó gba kọ́kọ́rọ́ mọ́tò yẹn. Ó ní you will never drive until tẹ́ bá lọ ṣe license wa. So people will change when the system is eventually working. Òun náà láti sọ nísìn. I'm asking you a Mo ń gbọ́ sà. Yeah. Yeah. Sọ pé mindset ti wà already, so mi ò fẹ́ do anything rather than tell you the truth. Yeah. Tí power yẹn bá wà láti change overhaul, go ahead, change overhaul. Nǹkan tí a sọ tá a bá dé bridge yẹn, a máa cross ẹ̀. Yeah. But mo sọ pé at presently, bẹ́ẹ̀ ṣe láwọn èèyàn tẹ́ fẹ́ kó change náà lẹ́ láwọn èèyàn náà tẹ́ fẹ́ kó change. Nínú Yorùbá ń ta wàyí náà lára àwọn Yorùbá tó oppress Yorùbá. A ní a large number of quantities. So mo fẹ́ rí bí àwọn tó fẹ́ change ṣe fẹ́ fèsì ara wọn. The world, gbogbo alamọ yẹn pé the world itself, there is no way you can be 100% perfect. Even in a system like the UK. Mo fún yín example. Lánàá táwọn tó jáde. Mo ń gbọ́. Agree with you. Èmi fún yín ní suggestion solution kan. Okay. Sọ pé it did not work. But mo dẹ̀ wá wò pé power ta ní láti fi change and reset. Yeah. The same power yẹn náà lè fi lè change definitely reset láti inú. You cannot. Okay, kí ni nǹkan tẹ́ fẹ́ reset? Kí lẹ fẹ́ reset? Tẹ́ fẹ́ lọ reset the constitution Nigeria ni. How do you reset the constitution of Nigeria? Àwọn èèyàn wa tó wà ń bẹ̀ nísìnyí a sọ fún wọn. A ní senator, a ní House of Rep tó wà l'Abuja. But they are not going to listen to you because they are not going to work with your own agenda. Fún nǹkan tó máa da fáwọn èèyàn wa. Yeah. Okay. Even the governor drives through one way. Èmi ti pàdé Dàpọ̀ Abíọ́dún rí ní 2021 tó drive opposite way. Nígbà tá à ń padà lọ sí Ìbàdàn. So ó drive opposite way. So that is Nigeria. Until tí ẹ bá ready láti ṣe the right thing, òun là ń sọ fún yín. Tẹ́ bá sọ pé tẹ́ bá ti yapa lọ máa ṣe the right thing. well, the right thing can be any suru. Sherry, this is where people are mixing Afekuro no Nigeria. Our people are still suffering in any suru. Our people living in Nigeria right now does not have to live a worst life because we are asking for the solution of Nigeria. We have questioned the governor. We have asked them why our people are suffering. One Oshepade ní Lagos State the earlier of this year. Gbogbo governor wa nípa security. What have they done to help our people? So that is still an ongoing work that she ṣe by asking and putting them under spotlight and pressure to make things work for the people until the Batoma dissolve our team of Kwame Petroda dissolve Nigeria. If things can still work for our people while they're in Nigeria, why not? Nobody's saying because we want to go out of Nigeria, then our people must suffer until Taba exit. No, we want people to still have a better life. Why should a governor be in Imo State? In governor Lorikori in Kwara State governor. Going to Imo State when people were being killed. The Prime Minister of this country returned back to London when 2 people were killed in Manchester. Imo State. These are why we are saying that we will continue to put them under the spotlight and pressure. London, I'm a phone capture Nigeria and what they had. So was still because I feel Kurono in Nigeria and so I exit, then I expect No. We are not people like that. We want our people to live a better life. You are not getting my point. You get my point clearly. Okay. Only from each house individually, do the right thing. Yeah, I mean, yeah, definitely. People are doing it. In social media, everybody is doing some little things. Advice. We later on, so you know, the scene. And don't share be. But they blame àwọn tí poverty bá wà yẹn on my jọnjọ táwọn gan self so kò sí kò tá bá ṣe sí yẹn poverty wà nínú ìlú
poverty wà nínú ìlú náà, ọmọ ẹni tó bá rí jẹ nínú Nàìjíríà nísìn kó dúpẹ́ ní poverty wà nínú ìlú. So bó ṣe jẹ́ nìyẹn ṣe gan ni Mr. Capstar. So ká jẹ́ kí ẹ̀yin máa lọ bẹ́ẹ̀. Mr. Awóṣe ní ó yá ẹgbẹ́ agbóhùnsókè kalẹ̀ exit ẹ̀yin náà tó fi gbé àwọn next people wọlé. Aspect ibi tí bàbá wa ti sọ̀rọ̀ láti ṣe rí issue kan ṣẹlẹ̀ ní state mi right now. Ṣé rí ẹ̀wọ̀n Ìyàgbá West tí wọ́n ti ń pààyàn rẹ̀? Máa kan wà ń bẹ̀ House of Rep ni. Máa yẹn láti wá sínú Èkìtì, ó wá ń ṣiṣẹ́ nínú Èkìtì. Débi wípé ó wá ní pé kọ́mọ èèyàn wá máa ṣe voters regulation card sí ọ̀dọ̀ ọ̀hún. So mọ̀kàn tó wá ń ṣe sà, ó máa ta tent sí ilé ẹ̀. A wá sí oúnjẹ fún àwọn èèyàn, a wá fi mọ́tò ọ̀fẹ́, a wá fi kó àwọn èèyàn láti ọ̀dọ̀ wa bí báyìí. A máa kó wọn lọ. Ó lóun fẹ́ ní 3 million voters. Mo ń bọ̀ mẹ́yọ̀ mo ní láti clear one tó wà ní mo fẹ́ kọ́ ìrìn kọ́kọ́ wọlé mọ̀ títí bá clear tó wà ní báyìí. Ó bẹ̀rẹ̀ sí ní ṣe kíní ẹ̀ just because of food. 20,000 naira. Ó máa ń fún àwọn èèyàn tó bá ti ní voters card sílẹ̀. Ó máa fún ẹ ní 20,000. Every tó bá ti fẹ́ ṣọdún. Tó bá fẹ́ ṣe ọdún instance, ó máa fún wọn ní 10,000. Tó bá fẹ́ ṣe ọdún Christmas, ó máa fún wọn ní 20,000. Just because of ọ̀rọ̀ tí mo sọ wọ́n ti ṣe for years. Ọ̀dà. Okay. So wọ́n ti fi ebi pa àwọn èèyàn. So poverty náà ni ọ̀dà. Okay, ẹ ṣé gan nítorí time. So ọ̀dà. So again, when people are living, okay, nísìn gbogbo tí mo sì jẹ láàárọ̀ yìí nísìn, mo mu tea àbí coffee. Tí bá rí nǹkan mi jẹ́ sí fine. When hunger is there, gbogbo ọ̀rọ̀ mindset, ká má bá olóṣèlú ṣe, àwọn èèyàn wa kan sì máa bá wọn ṣe because they are hungry and the politicians have used poverty. Let's give an example. À ń sọ pé káwọn èèyàn wa padà lọ sóko. Oko wo lẹ fẹ́ kọ́ padà lọ nígbà tó ń pa wọ́n lójoojúmọ́. Wọ́n ń pa àwọn èèyàn lójoojúmọ́, so people cannot go to the farm. So until àwọn governors tó náà wọ́n ṣèpàdé ní March, gbogbo alárí wọn wọ́n kọ Yorùbá anthem inú wa dùn. What have they done up to date? Nothing. Rather, they've continued to put our people in a very difficult situation. Again, lọ sọ́dọ̀ bàbá wa Olú, ẹ bá gbóhùnsókè kí ẹ bá wa wo ìtẹ́ tútù gbọ́ kó tó di pé a máa jẹ́ kẹ́yìn náà exit. Bàbá wa Olú, tẹ bá ṣì wà pẹ̀lú wa, ẹ bá wa unmute. Bàbá wa Olú, Olú náà ni orúkọ wọn. Ẹ bá gbóhùnsókè sà. If otherwise, ká lọ sí ọ̀dọ̀ dádì wa Ward More. Ẹ bá gbóhùnsókè. Mo ń bọ̀ offline. Ẹ jẹ́ kí Ward More bá wa sọ̀rọ̀. Bàbá wa náà ni wọ́n. Kò sí mo ti rí èjì wọn tó sọ lẹ́ǹkan. Mo ń gbọ́ yín dádì ẹ gbóhùnsókè sà. Yeah, brother mi Koiki ṣe gan. And mo fẹ́ question kan lè mi fẹ́ pè lọ́wọ́ yín o. Yes. Because you are well-attended and you are international. Kí ni ẹ̀yin feel pé ṣe mọ̀ pé ẹ̀yin you are an anchor and you are an activist. Bẹ́ẹ̀ sà. Kí ni ẹ̀yin feel pé ó máa jẹ́ way forward tí gbogbo wa máa campaign lé lórí for the betterment of that country? Well, the way forward is what we have been doing since 2019, is to exit Nigeria. In Toba Timuwa Katulone all vote again and to renew agenda Nigeria for another 4 years. It's as simple as that. So it's either our people understand that election only work because kò ń ṣe pé Tinubu fẹ́ rig election. Britain ti rig election fún wa ní 1959, only the first election. So Tinubu bá rig election, ó máa dájà sílẹ̀. Bó rig election tó bá wọlé, ó máa dájà sílẹ̀. Why are we going to put our people's life in danger? So what we have campaigned for is a total dissolution of the country. Simple as that. But while we are still asking for dissolution, does not mean that our people must suffer the consequence of the injustice, freedom of speech, iná Johnny market ní kò sómi ní ààrẹ tó wà lọ́spítù tó yẹ pé gbogbo last week títí di weekend yìí mo sọ nínú program wọ́n ní nurse tó máa tẹ̀lé ọmọ yẹn lọ sí the next point of another ibi tó ti máa gbọ́ ọmọ yẹn lọ fún medical treatment mọ́tò wà but a máa rẹ kó sí mọ́tò ní but kò sí nurse. Why is there not a nurse? These are questions that our governors need to look into and make the life better. But anything short of dissolution and renew another 4 years, that means Britain will be happy, America will be happy, China will be happy. Very dark, madam, polongo power bank fún gbogbo yín. So bó ṣe jẹ́ nìyẹn sir. That's very good. Because more money then so I like get nǹkan tí gbogbo wa máa work. Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir. Ẹ ṣé gan ni sir. So we want our people to understand it
àti ṣe pé àti jà ọ̀ní gan sọ pé Koiki ó rò pé mo dẹ́ mọ́ ni mo mọ̀ ẹ́ dáadáa àti kí àwọn ọba wa ti apologize. So we are now asking our people to understand that yes, kò sẹ́ni tó fẹ́ràn Tinubu, èmi ò gbàdúrà kú fún, but the future of Nigeria, Shettima sọ ó ní restructure my foot, àwọn náà ní agenda. So even tí Tinubu bá tẹ̀ fẹ́ ṣe anything, it's not something that Mama sọ pé 2027, it needs to do it now, because anything after 2027 nobody knows. Àkànṣe àǹjì ni kò sẹ́ni tó mọ ìgbà tó olúkálùkù máa lọ, à ń bẹ Ọlọ́run kó fún alẹ́mìí gúngùn ni. Tí Tinubu bá dákẹ́ pa báyìí nísìn, Shettima gba gọ́ọ̀mẹ̀ntì nìyẹn, in tá à ń sọ yìí Ọlọ́run jẹ́ kọ́lé omi lè wà nínú wa. Ẹ ṣé gọ́ọ̀dì. Bàbá mi Olú ti bu tó pé lẹ́ẹ̀kan sí, for the wise ká lọ sí offline ká lè kó àwọn ẹ ti jẹ́ kí n pẹ́ lórí program láàárọ̀ yìí ẹgbọ́n sókè offline. tí màá sọ ni pé bí ọ̀rọ̀ tẹ́ ti sọ tẹ́lẹ̀ náà ni pé a ní láti wà aware. Awareness yẹn ó ní láti gbalẹ̀ gan. Because ọ̀nà wo lẹ́yìn rò pé awareness yẹn fi lè gbalẹ̀, because number one, NBC ò lè fún mi ní license láyé bí Oríyọmí Hamzat tàbí Yínká Kọ́ọ̀tì gbogbo àwọn tó ní station yẹn. Lai Muhammed lọ report page mi Koikimedia, ó kàn jẹ́ pé ẹni lẹ́tà yẹn ó sọ fún wọn pé kó pull it down completely, pé ó fẹ́ da Nàìjíríà rú nìkan, òun kan fúnra rẹ̀ nísìn gbogbo community ẹ̀ ní local government ẹ̀ lọ ti pààyàn tán ní Kwara yẹn kò lọ lé mọ́ nísìn ọlọ́lọ́mọ tó ń gbé kó àtẹ̀dúgbò bàbá yẹn mọ́, tí ó sì wà Nàìjíríà bó ti sá lọ sí Saudi Arabia àbí Dubai ló rán jẹ́tọ̀ ìtọ̀. Lai Muhammed bàbá dáadáa òye gbóhùn sókè, kí lẹ́yìn rò pa lè ṣe láti create more awareness, gbogbo yẹn kan ló lè afford the data tí gbogbo yín fi ń wò mí. awareness yẹn ó dá lórí pé ṣé ó ṣàní bá ṣe máa mọ̀ pé tó máa sọ fún pé nǹkan nìkan tí gbogbo á máa débẹ̀. Okay. ó bẹ̀rẹ̀ látòrí ọ̀rọ̀ tá à ń bára wa sọ. Okay. nínú ilé ọ̀rọ̀ tí bàbá ń bọ́mọ sọ̀rọ̀ tí ìyá ń bá ọmọ sọ Okay. ọ̀rọ̀ tí abára àdúgbò sọ. Okay. pé kíní yìí ibi tó tí àwọn èèyàn bá ti mọ̀ wọ́n máa ṣe styles tó wà wíẹ̀. Okay. wọ́n máa mọ̀ pé okay. Àsìkò tó. wọ́n máa rí ọ̀tún wọ́n máa rí òsì. Okay. wọ́n tí àwọn èèyàn ti rí ọ̀tún wọn rí òsì. tí election bá ti dé wọ́n mọ̀ Ó tẹ̀ ti dé ni kò ṣe pé tó bá ti dé campaign ti ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. wọ́n tún máa dìbò. àwọn kan náà tún máa ronú báyìí tó bá tún di next year tó bá tún di next 4 years àwọn máa kọ́ máa tún ronú báyìí. Ṣẹ́rí tẹ́ wá ń sọ yẹn ẹni sùúrù káwọn èèyàn tó lè yé gbogbo wa dáadáa o. Bí Tinubu bá ti ṣe tán kò wá sọ́dọ̀ Yorùbá mọ́ o. Ilẹ̀ Haúsá ló ń lọ o, kò dẹ̀ sí nǹkan tó ń jẹ́ Haúsá Fúlàní ni o. So gbogbo ẹ̀yin tẹ́ ń support APC, mo fẹ́ ká farabalẹ̀, mo rí brother mi MC Olúọmọ ní London tó ń jó pẹ̀lú bílíkì èèyàn mi dáadáa. Ẹ kí gbogbo aká gbọ́n dáadáa o. Mo ti sọ fún yín láti gbà tí Tinubu wọlé, ẹ gbádùn kẹ́ jẹ gbogbo ẹgbà owó ẹṣẹ́ ní tèmi, but tí Tinubu bá ṣe tán páká tí gbogbo tá à ń sọ yóò tí ì ṣeé ṣe, ẹlòmíì ní yóò ní lè gbé Nàìjíríà o, because Fúlàní gba government padà nìyẹn o. ó máa parí pápátá ogun sọ pé Nàìjíríà wà ní 2020 wà ní 1999 àwọn èèyàn tó ń gbé náà ti wà 2020. So ó bẹ́tà kí gbogbo akámọ́ tá à ń ṣe o. O ò fẹ́ Yorùbá nation, o ò fẹ́ kinní kan. After 2031 tí Tinubu bá ti lè ṣe tán ó dẹ̀ láti dá power padà, torí kò sí lifetime presidency, kò dẹ̀ ṣe military. ẹ jẹ́ ká change nǹkan ó máa bẹ̀rẹ̀ láti nǹkan ni. So bó ṣe jẹ́ nìyẹn o. So ẹ ṣé gan ni gbogbo èèyàn wa tí ẹ bá mi dá sí, ṣé mo lè ní time láti gbé àwọn èèyàn wọlé báyìí? Aago 10 ti lù mí tí mo ní mò ń lọ Tottenham tí a tún fi lọ ṣàwọn iṣẹ́ mi. Ó dà kákọ̀ gbé àwọn set ilé wọlé, a máa control yín gan ni o tẹ́ bá ti wọlé kíákíá ni màá máa push yín ni, because mo ní láti lọ wẹ̀ kí mo lè bá gbogbo ohun tá a ti ń ṣe bọ̀ látàárọ̀ yìí kọ́lọ́n kó túbọ̀ fún wa ṣe délẹ̀ ni. Tẹ́ bá ti ń wọlé ẹ bá wa mute mọ́lẹ̀ náà. Gbogbo àwọn tó wà níbi bishop gan náà gbọ́ ti pé ẹ bá wa mute ẹ ṣe ń wọlé o, èmi ni máa sọ̀gbà tí olúkálukú máa sọ̀rọ̀, ẹ bá wa mute mọ́lẹ̀. So mo mọ̀ mélòó ló lè wọlé, ó dà pé mo ti gbé enough wọlé already, ó dà ká control àwọn eléyìí náà. Ká lọ láti ọ̀dọ̀ ẹ jẹ́ lọ sí Amẹ́ríkà, torí àwọn time wọn ó lè ṣeéṣe pé ó wà lẹ́nu iṣẹ́ ni, torí sometimes kò ṣe pé torí nǹkan kan. TJ bàbá gbóhùn sókè, gbogbo yín ní 3 minutes fún ẹ bá mute Omeyo mute mọ́lẹ̀, ó ń ṣe àlejò lórí TikTok, mute mọ́lẹ̀ please. TJ bàbá gbóhùn sókè, Omeyo mute mọ́lẹ̀. Aago 10 ni a wà bẹ́ẹ̀ ni, aago 10 yìí sí wà èyí ṣé wà ń dàjí ṣẹ́nu wà ní. Pẹ̀lẹ́ Ọlọ́run fàlàfíà sára kò easy. Ayé boy. Àmín. But I get so angry, and I will be honest.
And I don't will anybody apologize. Ìyá mi náà wà Nàìjíríà, àwọn òbí mi wà Nàìjíríà, àwọn àbúrò mi wà Nàìjíríà. But ẹ bá ń dé orí social media, ibi tẹ́mi ti lè sọ ọ̀rọ̀ tèmi lélẹ̀. This is my agenda. All my journalist platform tí mo ti lè sọ tèmi lórí social media. So when I'm speaking, I don't hold anybody apology. I so believe in what I believe. Obìnrin tó wà ń bá ilé lẹ́ẹ̀kan yẹn àti bàbá tó wà ń sálẹ̀ ń bẹ̀ yẹn. Bàbá náà ti sọ lẹ́ẹ̀kan lágbà ọ̀kan ọgbọ́n. And any politician but the existence of Nigeria, if not Nigeria, that will be that you could be. See what she said that you could be. You know, say people should go back home and did what? Don't give it for now. So finished. Don't worry. I have 30 minutes. Start from home. Why do we have leader? Nigeria has produced 8 military head of state. Tory line up tally the body say 27 years of democracy. Can we about what's the leader of Nigeria? My brother, any person in Nigeria for what is Nigerian culture? What is Nigerian language? I'm in America. America has their language. Can the language in Nigeria that you play? 27 years of democracy. TJ Baba, within that 27 years alone, ignore the past, Latin 1999. Is it Cheko Itito ki àwọn èèyàn wá gbégbé a little bit of life after 27 years? Tamara sọ pé mindset yẹn 27 years ago, you got to change the mindset on your by giving them the basic things of life. They are animals. Okay. You never fought anybody. Nigerian government, okay. Animal in man's skin. Take that statement and look at the environment, the country that you are trying to develop. Okay. They are already done their own part. Okay. Familiar Ransom Kuti. First pastor, would they believe in the church here? Okay. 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 We can't continue like this. Okay. We can't continue like this. To the question of my baby, to the freedom. You're making a passing now. Only that's and what's anyone what I say? I'm going to be lucky side. Okay. Loud and clear. I don't want anybody apology. But that's you're entitled to shut anything down. Okay. Anything possible. The last question before I let you go, because I'm fair to rest dada. She President Bola Tinubu ní any agenda for Yoruba at all? Láti 1999 ta bẹ̀rẹ̀ democracy we carry industrial state ní gbogbo Èkó náà kò ṣe àmọ́ ogun àdìmọ̀ṣọ́ gbogbo Kẹjà kí ló wà ní Kẹjà tẹ́tẹ́lẹ̀ àní Cabri àní TomTom àní Dollar Pennies ṣé wọ́n wà ń bẹ̀ sí ẹ̀wọ̀n ló lájẹ̀dá àbò fúnlẹ̀ Yorùbá. Oda. ẹ bá ń tọ̀ yẹyẹ tọ̀ra yẹn. Ẹ ṣé gan ni TJ Baba. Thank you so much. TJ ni ẹ̀gbọ́n yẹn ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ MSK 81 mo ń bọ̀ lọ́dọ̀ yín Mr. Joshua Omeyo máa múra sílẹ̀ mo mọ̀ pé battery phone ẹ ti fẹ́ máa lọ́lẹ̀ bọ̀ máa dọ́dọ̀ ẹ ní after Mr. Joshua sorry MSK 81 ẹ bá sáré gbé ohùn sókè mo kí gbogbo èèyàn wa lẹ́yìn àwọn sẹ́ẹ̀tì ànílé gbé ọ̀nà sẹ́ẹ̀tì wọlé má bínú èmi náà fẹ́ lọ wẹ̀ kí tún lè lọ wá jíjà tí mo mú fáwọn ọmọ Oòduà àti ẹ̀rà mi MSK gbóhùn sókè mo kí ẹ gà ní. Màá sáré sọ̀rọ̀ mi ní kíákíá torí ó dà mú wà lẹ́nu iṣẹ́. Okay. Ṣé rí ó dùn mí ní ọ̀sán yìí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó sọ̀rọ̀ lórí platform olóṣèlú wọn. Olóṣèlú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó sọ̀rọ̀. Okay. Bẹ́ẹ̀ lè fi gbogbo ẹnu sọ láì
kí lẹ rí tẹ́ fi sọ bẹ́ẹ̀. tí ẹ ṣe kan sá tí mo sọ bẹ́ẹ̀ lélẹ̀ tí mo ti sọ bẹ́ẹ̀ ó pọ̀ díẹ̀ kó máa sáré fa àwọn ọkàn ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó sọ̀rọ̀ yẹn ẹ bá fún wọn ní opportunity wọ́n jẹ́ kánsẹ́lọ̀ ní local government lásán wọ́n máa ṣe ju nǹkan tí àwọn tó wà bẹ́ẹ̀ ṣe lọ nísìnyí. èyí kan tó yẹ kó wá lórí jù ni pé ọ̀pọ̀lọpọ̀ wọn wà ní outside country wọn sì nínú nàìjíríà níta wà ní. ó bẹ̀rẹ̀ látòrí sanwó-olú dàpọ̀ abíọ́dún ṣèyí mákindé adeleke dancing senator ayédatiwa ayé ẹ̀ má ti dá tiwa kẹ. àti ti èkìtì state mi morúkọ oyèbánjí mo rántí yẹn oyèbánjí. gbogbo wọn pátápátá take care. wọn ti wà oyèbánjí ẹ ṣe sà gbogbo àwọn èèyàn tí mo dárúkọ ìpátápátá àti ìlú òyìnbó iná làwọn náà ti wà. mo lérò pé pé àwọn náà ní opportunity sí irú platform délé nígbà tí wọ́n wà lóyìnbó kan tó di gọ́ọ̀nà nǹkan náà táwọn náà máa sọ ní pé séèyàn tó lè ṣe ní bàbá ríyàn tó máa fi ara ẹ̀ sílẹ̀ tó máa ṣe bẹ́tà ó máa ṣe dáa irọ́ pátápátá ni. ẹ jẹ́ gbọ́n kọ̀ọ̀kan mọ̀ pé bísí bàbá mi bọ̀ mú ìbéèrè kan tó kọ̀ tíríkì wà brain mi nísìnyí pé ṣé n tẹ́ sọ ni pé bóhùn àwa tá wà ń lo òyìnbó ká wá darapọ̀ mọ́ yín pa fẹ́ ṣe politics a lè rí ṣe. mo ní ṣé ó possible pé ẹni tó wà ń lo òyìnbó tó bá darapọ̀ mọ́ politics nàìjíríà a lè rí ṣe ṣé nǹkan tẹ́ ń sọ nìyẹn sà. ok ẹ má bínú ẹnu mi yá wọ́rọ́ náà ẹ má bínú sà. ok. ẹ lè rí ṣe ìdí ni pé àwọn olóṣèlú yìí wọ́n ní ìdíwé kan fi máa campaign. 2023 nǹkan táwọn olóṣèlú ń campaign fún wa ni pé tọmọ wa bá ti jẹ́ orí pé gbogbo nǹkan á di rọrùn. wọ́n ní tí Tinubu bá ti dé bẹ́ẹ̀ gbogbo nǹkan máa rọrùn. nígbà tí àwọn olóṣèlú ń campaign ní ilé ní àwa tá a wà nílé tá a wà on ground tá a ń gbọ́ campaign wọn gbà ẹ̀. àgbọ́yé sà. wọ́n á ní ẹ jẹ́ kọ́ ọmọ wa wà lókè. ọmọ wa ló lè ṣe é ìyẹn Jagaban ọmọ wa ló lè ṣe é. ọmọ wa wà lókè kó wà láàrin kó wà lálẹ́. now since that 2023 till now gbogbo ilẹ̀ Yorùbá ń sunkún gbogbo ilẹ̀ Yorùbá ń ṣọ̀fọ̀ Yorùbá láti ń bleed ilẹ̀ Yorùbá ń bleed gidi seriously all over ni o ṣe state kan gbogbo ilẹ̀ Yorùbá ó ń bleed you understand now wọ́n tún wá dé nísìnyí ẹ tún ti rí pé 2027 ti ń sùn ọdún tún gbélù jáde. wọ́n á sọ fún wa pé ká tún lọ máa bẹ̀rẹ̀ láti kánsẹ́lò ká lọ máa bẹ̀rẹ̀ láti local government chairman tí wọ́n give judgement pé wọ́n fún wọn ní full autonomy. tọ́ fún wọn. táwọn gómìnà gbẹ́sẹ̀ lè tán ní wọn gbà. tó tọ́ mà ní ẹ ní sùúrù ẹ rí pọ́ìntì yẹn mú jáde o. because Tinubu ti ní kó fún wọn ní full autonomy owó tó ń wọlé sí wọn kọ́ mọ́ tó bó bá fẹ́ ná fúnra wọn kọ́ ná bó bá fẹ́ jí kọ́ jí bọ́wọ́ gbélé àwọn gómìnà gbélé wọn náà wọn gbà. then ẹ jẹ́ tún béèrè kankan kí ló dé tó yẹ pé ní state kan party kan ló máa ń win gbogbo local government party kejì ò kì í win láàrin wọn torí kò rí bẹ́ẹ̀ nílùú òyìnbó kódà independent party kan wà tó máa ń di councillor. Okay. System tó ti wà ńlẹ̀ nìyẹn. ìyẹn ló máa mú mi já sí ọ̀rọ̀ mọ́mí wa tí wọ́n sọ pé mindset rẹ̀ wọ́n ní olóṣèlú ni wọ́n ní country tó bá pa ẹ̀. jẹ́rí kò sí nǹkan tó ń jẹ́ mindset kò sí kankan tó ń jẹ́ mindset. bíbélì sọ fún wa pé ó ní àyà ọmọdé ni wèrè jì sí ó ní ẹgbàá láti máa lè jáde. Okay. Àgbọ́yé. ìtumọ̀ kan bíbélì sọ fún wa bẹ́ẹ̀ ni pé kò sí ọmọdé tí ò ní fẹ́ wà ọmọdé tí ò ní fẹ́ ṣe nǹkan tí ò dáa. ṣùgbọ́n àwọn òbí ẹ̀ láwọn pé nǹkan tó ń ṣe yóò dáa. kò dáa. àwọn bá nà lẹ́gba àwọn kìíní yẹn kò dáa. Àgbọ́yé. Mo kẹ́yìn yan Happy Sunday.
ó dà àgbọ̀ yín kíákíá. Ṣó ti yé sà? Àgbọ̀ yín. Ṣé rí kò sí nǹkan tó ń pè ní mindset ju wípé òfin tí ọwọ́ òfin bá ti ṣiṣẹ́ any country tí òfin bá ti Òfin ni. ṣiṣẹ́ sà mindset everybody have straight. Orí àpé. Ṣé rí Mindset. ìgbà àkọ́kọ́ tí wọ́n kọ́ máa jáde kúrò ní Nàìjíríà mo gba sẹ̀mẹ̀ nìkan tí tó wà lẹ́gbẹ̀ẹ́ wa. Bẹ́ẹ̀ni. Mo gbà bẹ́ẹ̀ mo ti travel mo wá sí Dubai. Ṣé ìgbà tí mo dé inú airport Dubai sà orí mi set ọpọlọ mi ó dà ìgbà tó bá kún yàn ní battery set tó bá kún fóònù. Ó máa rí fọ́mátì ni. Kò sẹ́ni kankan tó bá mi sọ̀rọ̀. Ẹ̀sálẹ̀ sà kò sẹ́ni kankan tó bá mi sọ̀rọ̀. Ọtí nǹkan tí mo rí. Bẹ́ẹ̀ni. Nǹkan tí mo rí ó sáré change narrative mi instantly. Ó dà torí àsìkò torí a fẹ́ gbá àwọn tó wà nílé wọlé náà kọ́. The only solution. Ẹ bá power tap ká gbé 100k ẹ ṣe. Tó bàbá wa MSK wọ́n ní ká má máa sọ̀rọ̀ mindset níbi tí kò sí òfin tó ń ṣe. Omeyo ọ̀dọ́ ni mò ń bọ̀ lọ́dọ̀ bàbá wa Joshua àti Yorùbá Freedom torí mo mọ̀ pé Omeyo fóònù ẹ̀ nígbà tí mo rí ó máa ń tètè jó bá tí a máa tètè jó ni a dẹ̀ ti gba time ẹ̀ díẹ̀ náà láàárọ̀ yìí òun ni ọ̀dọ́ wa ní gbogbo Yorùbá nation nílé a dẹ̀ ní bàbá wa Ológunlúwa mo kí gbogbo èèyàn wa o Idol TV show ibi báyìí ni a ti ń polongo Yorùbá nation bí wọ́n bá wa náà fẹ́ Yorùbá nation kò sí problem bó ṣáwa bó ṣe máa jápa kúrò ní Nàìjíríà mo bẹ̀ torí Ọlọ́run jápa o jápa Omeyo gbóhùn sókè tó bá ṣe ń gbọ́ mi bá mi gbé ohùn sókè ní kíákíá kí a gbọ́ látọ̀dọ̀ ẹ ṣé gan ni brother mi dáadáa ẹ̀dẹ̀kúṣẹ́ bá ń kí ìyàjagun náà. ẹ ṣeun gan bàbá mi mo kí gbogbo ẹ̀yin bàbá mi mo kí ẹ̀yin ìyá mi mo kí ẹ̀yin ẹ̀gbọ́n mi. Can you slow that TV a little bit? I don't want this thing to filter into my broadcast. Ohun táwọn ìyá wa àti bàbá wa tí wọ́n sọ lẹ́ẹ̀kan yẹn irọ́ bá ń sá nítorí wà ní pé gbogbo alámọ̀ wípé anybody tó bá wà ní òṣèlú Nàìjíríà gbogbo wọn tí wọ́n sú oath lé lórí 1999 fraudulent constitution ó dẹ̀ jẹ́ wípé níṣe ní wọ́n máa try láti protect with any blast of their blood ló dẹ̀ fà ní pé wọ́n benefit nínú nǹkan tá à ń pè nínú òfin yẹn. Òfin náà dẹ̀ máa ń sọ iná àwọn olóṣè tó bá ń ṣe àwọn Fúlàní. Bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ yìí ti mọ̀ yá ẹ̀ ní statement fún pé ẹnìkan wà ní ọ̀dọ̀ àwọn ní bóyá London lọ́pẹ́ ni. Wọ́n nígbà tó di pẹ́ ni ẹ ṣe pápọ̀ tó ṣàwò tán níṣe ni àwọn tó jẹ́ àwọn gọ́vnà tó wà ní north wọ́n padà fún ẹni yẹn níṣẹ́ ẹ̀rí nǹkan tá à ń pè ní corruption bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ náà la dẹ̀ náà nǹkan tó wà ní north yẹn ló dàbẹ́ pé wọ́n ti sọ wọ́n di èèyàn lásán èèyàn yẹpẹrẹ tí wọn ò dẹ̀ ní any access láti ṣe ní tí wọ́n máa sọ wọ́n ní gbogbo wọn lọ sí school. OBJ mo kí ẹ. Wọ́n máa jáde fẹ́ protect ara wọn. Wọ́n sọ pé Nàìjíríà máa work àbọ̀ fẹ́ patch anything wọ́n máa sọ̀rọ̀ nípa mindset. Ẹ bá ń bẹ̀rẹ̀ kí ni mindset nígbà tó bá dàbẹ́ kò sófin tó di àwọn èèyàn. Òfin wo ló wá dé wà nínú Nàìjíríà tó bá ń ṣe òfin àwọn tí Báńkì àlùkà. Àwọn ẹlẹ́ran ni wọ́n ṣe because why ni wípé àwọn Fúlàní nǹkan tó bá gbé kalẹ̀ ilẹ̀ expect lè rí nǹkan tó dá ń bẹ̀ because sọ́mọ̀ pé àwọn ti sọ láti 1960 pé bàbá ńlá kù bàbá àwọn tó máa ná fódíò àwọn máa protect Nàìjíríà láti lè fún Young bàbá Yorùbá wọn Freedom. tó bá ti wá jẹ́ ìwọ̀n tó dàbẹ̀ pé wọ́n ti wá ní intentional láti 1960 táwọn ọdún bẹ́ẹ̀ ló sọ ẹ bá dẹ̀ dorí yóò pẹ̀ máa bá ń bẹ̀ wọ́n wá sọ pé àwọn máa lo àwọn tó dàbí àwọn politician tó ń sọ ìlú àwọn ìyàwó tó ń sọ̀rọ̀ àbáwọn bàbá tó ń sọ̀rọ̀ wọ́n náà máa lò wọ́n as a willing tools against àwọn èèyàn wọn lè máa tẹ́lẹ̀ wọn sọ pé àwọn Yorùbá aláìdá ni wọ́n àwọn Yorùbá olè ni wọ́n àwọn Yorùbá tọ́ba ti lè fún wọn nìkan wọn lè bá iṣẹ́ lọ́fẹ̀ẹ́ ẹ̀yin náà orúkọ tí màmá yẹn sọ wọ́n sọ̀rọ̀ nípa mindset pé lè rán anybody níṣẹ́ nílé wọ́n máa expect ìwọ̀n látọ̀dọ̀ wọn ni báwo lẹ ṣe expect ẹni tí yà ń jẹ jẹ́ bí ń pa tó dàbẹ́ pé òun fẹ́ pé ọmọlúwàbí ara ẹ̀ jẹ ibi tó dẹ̀ mọ̀ pé òun ti lè láti lè fi benefit ẹ̀ tí wọ́n sọ fún marriage demand anything kò possible because system Nàìjíríà ti bàjẹ́ already ìlú tó bá dẹ̀ ti dàbẹ́ mú system yẹn ti bàjẹ́. Omeyo ọ̀dọ́ nìwọ ilé nìwọ wà Omeyo àwọn sì lè bẹ́ẹ̀ bá ń bèrè báwo. over 520 different languages nínú Nàìjíríà nìkan.
Omeyo báwo la ṣe mọ̀ pé Nàìjíríà ti damage ó ti lọ pátápátá báwo kí nìkan tí wọ́n rí mo ní báwo ni wọ́n ṣe mọ̀ pé Nàìjíríà ti lọ pátápátá Omeyo báwo ló ṣe mọ̀ pé Nàìjíríà ti lọ ara tá à ń sọ délé ṣó o ṣe ń gbọ́ mi Omeyo. Mo ní báwo ni wọ́n ṣe mọ̀ pé Nàìjíríà ti lọ pátápátá kí n tó fi ẹ́ sílẹ̀ kó máa lọ torí mo mọ̀ pé nẹ́tíwọ̀kì ẹ̀ náà lọ in and out báwo ló ṣe mọ̀ pé Nàìjíríà ti lọ pátápátá kò pé Nàìjíríà ò lè work. Bàbá mi Nàìjíríà ti lọ pátápátá because oh God damn it. Má sọ̀rọ̀ lọ à ń gbọ́ ẹ má sọ̀rọ̀ lọ à ń gbọ́ ẹ ìwọ má sọ̀rọ̀ lọ à ń gbọ́ ẹ à ń gbọ́ ẹ má sọ̀rọ̀ lọ à ń gbọ́ ẹ àwa ń gbọ́ ẹ ìwọ máa flow lọ à ń gbọ́ ẹ má sọ̀rọ̀ lọ à ń gbọ́ ẹ ìwọ máa sọ̀rọ̀ lọ à ń gbọ́ ẹ. Yeah, lórí question dem pé báwo ni a ṣe mọ̀ pé Nigeria ti failed completely because okay for example àwa bẹ̀rẹ̀ láti 2019 ẹ̀dẹ̀ wo bá ṣe ń ṣe nínú ìwé tó dàbẹ́ pé àní tẹ̀jẹ̀ sílẹ̀ àní ṣe gbà ní ṣàwò ẹ wá wo àwọn Fúlàní tó ti ń jíyàn gbé láti 2012 látàyè sọ̀tà Ṣẹ̀tìmà yìí o this same Ṣẹ̀tìmà tó jẹ́ vice president Nàìjíríà tó jẹ́ ti Yorùbá yìí o this same Ṣẹ̀tìmà òun ló ń bá àwọn bandit tó ń pẹ́ tọ́jọ́ negotiate tọ́jọ́ ń jẹ nínú àwọn kan náà tó ti yẹ ibẹ̀ ibi tó bá dẹ̀ ti wá dàbẹ́ pẹ́ tí eré odindi vice president Nàìjíríà tó ti ń bá àwọn bandit àwọn Fúlàní tó ti ń bá wọn jẹ automatic ẹgẹ mọ̀ pé kìíní ẹ̀ ti fail ẹ tún wá wòrán láìpẹ́ yìí ṣó yẹ kí àwọn bandit jáde láti inú igbó kọ́ máa láwọn negotiate pẹ̀lú ìjọba wọ́n dẹ̀ tún padà tún kọ́ àwọn nation wọn yóò tún kó padà wọnú igbó without nobody tó dàbẹ́ pé wọ́n sọ pé wọ́n stop wọn ká má wàá sọ àwọn àtàkùn fẹnu ṣe nǹkan tá à ń ṣe tó dẹ̀ lé wọn káàkiri. ṣé ń gbọ́ mi ògbólé. à ń gbọ́ ẹ dáadáa. so automatically ló ti fail anybody tó bá wá sọ fún kẹ́ dúró síbẹ̀ wọ́n fẹ́ ba ijó ọ̀la àwọn ọmọ wa jẹ́ ni àdẹ̀ nígbà fún wọn àwọn àtàjẹ́ ọ̀dọ́ gẹ́gẹ́ bí mọ̀tí bọ́dà wa sọ ní pé awareness ló lè ṣe ẹ jẹ́ ká sponsor àwọn tá à ń ṣe awareness nílé láti lè jẹ́ ká máa lọ káàkiri láti máa bá àwọn èèyàn sọ̀rọ̀ káàkiri every places ní gbogbo lẹ́ka láti máa ta wọ́n jí yóò lè ti láti ṣe nìyẹn o ẹ ká máa ṣe wake up call àwọn ọ̀dọ́ wa àtàwọn ọjà àwọn ìyá wa àtàwọn bàbá wa ẹ ṣe gan. Thank you very much. That is ọ̀dọ́ gbogbo Yorùbá nílé tó tẹ̀lé ẹni tó jẹ́ leader wọn ní diaspora Ológunlúwa ẹ ti rí Ológunlúwa àti olóyè àtẹ̀mí àwa mẹ́ta la máa ń rìn mo kí gbogbo àwọn èèyàn wa mo kí àlùkà mo kí obìjì mo rí gbogbo ẹ̀yin tí ẹ ti wọlé náà lọ́tún lọ́sì awareness yẹn náà ni à ń bá lọ Young Yorùbá Freedom ṣé ká kọ́kọ́ lọ sọ́dọ̀ Mr. Joshua kí Young Yorùbá Freedom wá bá mi parí ẹ̀ Mr. Joshua ẹ̀yin náà ti gbọ́ gbogbo tí a ti ń bá bọ̀ látẹ̀ǹkan a ti fẹ́ ṣe tó wákàtí 4 mo mọ̀ pé time ti lọ bẹ́ẹ̀ gan sẹ̀ ẹ̀gbọ́n sókè. ẹ káàárọ̀ Mr. Koiki. Mo kì í sá happy Sunday and happy new month fáwọn tí a bá ti rira ẹ ṣé gan ni sá ẹ̀gbọ́n sókè. mo kí yín ẹ kú iṣẹ́ Omeyo Mr. Ológun mo kí yín gan you guys are doing a wonderful job. ṣóyè iṣẹ́ rí nǹkan tí èmi fẹ́ sọ ni pé tí n bá ní kí n máa sọ̀rọ̀ ní ilẹ̀ àkún. Number one ṣé rí gbogbo àwọn tó wọlé tó sọ̀rọ̀ yẹn they are all politicians ẹ má jẹ́ ká tọ́ra wa so wọn ò ní ever sọ òótọ́ ọ̀rọ̀ fún yín ṣóyè yín wọ́n máa try to beat the bush ni wọn ò ní sọ òótọ́ ọ̀rọ̀ fún yín politician ni gbogbo wọn because tí Nàìjíríà tó bá pínlẹ̀ ni wọn ò ní benefit wọn ò ní lè jẹ́ ń bẹ̀ mọ́ ṣé rí ìlú yẹn ò lè wà òkè ẹ má jẹ́ ká tọ́ra wa ìlú yẹn ti lọ is gone already akọ̀wò lọ́kàn ni ó ti lọ rẹ́dì ìlú táwa wà yìí la fi ń compare ìgbà tí wọ́n kọ́ máa dé ìlú yìí Koiki wọ́n kọ́ kí tó kó Nàìjíríà kọ́kọ́ bí Nàìjíríà ṣe rí ní gbogbo country ṣe rí tí kò kí ń síná. The first day I slept in this country tí mo wà yìí mo wò pé wàá tilẹ̀ mọ́ iná ò lọ mo wò pé wàá o so bẹ́ẹ̀ la wà ní ìlúta wa Nàìjíríà ò lè wà ó ẹ má jẹ́ ká tọ́ra wa jẹ jẹ́ gbogbo wọn tí wọ́n pàǹpà Nàìjíríà yẹn wọ́n jẹ́ ń bẹ̀ ní Nàìjíríà ò lè wà ókè. Only Yoruba nation can solve the problem. Division can solve the problem. One more, they all know. Ṣùgbọ́n wọn ní sọ síta nítorí pé wọ́n jẹ́ ń bẹ̀. Mo jẹ́ ń bèrè question kan lórí nígbà tí mo send the message yẹn. Mo ní what is Nigerian language? Mo dẹ̀ ní kí wọ́n sọ nípa genocide. Bí wọ́n ṣe ń pààyàn Nàìjíríà, mi ìrẹ́yìn tó raise point yẹn. Bí wọ́n ṣe ń pààyàn Nàìjíríà,
What is Nigerian language? Who created Nigeria? tá a bá fẹ́ mọ̀ pé ìlú kan ó ti collapse indices wo la fi wé ti Nàìjíríà pé Nigeria is gone. Mo rí ìtọ́ni Tinubu nísìnyí ó ní Tinubu urge promotion of peace, declare no place for hate. Ó wà lórí channels òun ni headline yẹn, no place for hate. Ma hate any kankan in Nigeria. Èmi kọ́ mo sọ. Speaking during the burial service of the mother of the APC national chairman on Saturday yẹn lánàá, President Tinubu called for promotion of peace in the country, describing it as a vital step towards achieving a national unity. Ó tẹ̀ kí n ti máa fi lè béèrè question lọ́wọ́ gba àwọn tó lọ látẹ̀kan, bọ̀ ẹgbọ́n sókè bàbá wa Joshua. Oh, okay. Country come out wa. Mo ẹgbẹ́ lọ́wọ́ àwọn tó bá ó dùn mí gan mi tí bá kí n máa sọ̀rọ̀ ó máa tàbárí máa tàbárí. Kí ni for security nínú ìlú kẹ̀pẹ̀ nation? What is for security? What is first security? Let me answer me. What is first security? Okay. Security, what is first security? Ìjọba máa sọ fún wa ní sójà, ọlọ́pàá, kìnnìkan, ìgbàgbọ́. They all fail. Wow. Mr. Koiki, sir. Only Yoruba nation can solve the problem. Ẹ ṣé gan ni. Okay. You pay your tax just for fun. No return. Ben, wọ́n pe kiri kan ní tax return. Èmi náà ti gbà rí. Mo kí bàbá wa Great Yoruba Nation. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀ta lórí TikTok. Oda. Thank you very much. Ẹ ṣé gan ni. Kò possible. Ẹ ṣé gan ni sir. Thank you very much. Jẹ́ ká lọ sọ́dọ̀ Yoruba Freedom. Mo kí gbogbo èèyàn wa tí ẹ ti ń dá sí àwọn ọmọ yín ní the access. Like I said, mo tún lè máa hold wọn nígbà tí mo tún délé. Wọn ò lè jẹ́ kó play video game wọn tó ń wò lórí TV because I filter wọnú broadcast mi kò dẹ̀ dábẹ́. So after the last person, a máa gbé broadcast yẹn to the end. Mo mọ̀ pé Bishop ó ṣe ṣe kó yẹ pé àwọn ló ti ń pè látẹ̀ nǹkan tí bá ṣì get wọn lórí phone if otherwise á di ìgbà míì nìyẹn. Mo kí Ìtùnú Bánkì Grandma, mo kí gbogbo ẹni tí ẹ wà ní Ìlaro ní Ogun State. Ìyàn kan béèrè pé ṣé Ìlọrin ilẹ̀ Yorùbá ni? Bẹ́ẹ̀ ni, but according to Nigerian system right now, it is under the northern part of Nigeria. But àwa la ní Kwara, àwa la ní gbogbo ibẹ̀ yẹn. Yoruba Freedom. Gbogbo ẹ̀ náà lẹ ti ń gbọ́ ẹ̀yin ṣàjòjì lórí ìkànnì wa oríṣiríṣi èèyàn náà ló máa wọlé ẹ jẹ́ ká ní understanding olóṣèlú náà máa dọ́gbọ́n wọlé but in tá ní tolerate lórí platform wa ní ní campaign ní bíbá ẹ ní right láti tan broadcast ti yín náà kẹ́ tan phone kẹ́ gbé síwájú yín 1 2 3 4 5 6 phone mẹ́fà mo tàn síwájú ní ever jẹ́ kẹ́ lo platform yìí pé fífi wá polongo èmi ní Tinubu ni kódà ẹ lè polongo Sowore a lè sọ̀rọ̀ dọ́dọ̀ wọn bọ̀ pé ẹ fi wá fi bíbá ẹ fi ṣe bí a lè gba ọ̀dọ̀ Koiki wọlé kakọ̀ lọ sọ fáwọn èèyàn Koiki pé Nàìjíríà ṣì máa da gbogbo ẹnu mo fi sọ 14 years after I was born ni màmá mi sá kúrò Nàìjíríà bí ẹ̀ṣẹ̀ wọlé Rugija mo kí ẹ I was born in 1978 màmá mi sá kúrò Nàìjíríà ní 1990 kò sí nǹkan kan tó ń pè pé màmá mi ṣeré lọ ó sá kúrò Nàìjíríà ni má jẹ́ kẹ́ni kankan fúlẹ̀ o màmá mi sá kúrò o mo bá ń gbọ́ sá ó sá 440 o mo wá kí èmi lè ní future nísìn làwọn ọmọ mi èmi náà wá ń wo pé ṣé ẹ̀yin náà lè ní future mo wá rí pé future yẹn ò lè sínú Nàìjíríà mo ṣe ń polongo Yorùbá Nation tó bá wá sọ pé future máa wà nínú Nàìjíríà ṣíkè ni wàá polongo yẹn lọ́dọ̀ tiẹ̀ so bó ṣe jẹ́ nìyẹn Yorùbá Freedom ẹ má bínú ẹ bá gbóhùn sókè akin. Torí election tí ń bọ̀ wọ́n máa wá bí tó ti máa lọ máa campaign. Well, I'm in this, but I don't know. Okay. All right, guys, I'm almost finishing. Bear with me, please. Okay. Osho Mayor, thank you. Mo kí ya mi gbogbo Kogi lókun ẹ ṣé gan.
Oshe OBJ. Ẹ jẹ́ ká gbá àárín yẹn dáadáa torí man like tá bá ti mú ọ̀rọ̀ security because lórí ọ̀rọ̀ security yẹn náà lólóyè ń kígbe ló ń pariwo ní gbogbo wọn pariwo kódà Ìbà Gani Adams náà pariwo àkọ́rí kí movement wà látọ̀dọ̀ wọn ni. Wọ́n pààyàn méjì ní Manchester ní last week tàwa yìí. Èèyàn méjì ni o. Èèyàn méjì no mẹ́ta tẹ̀ ni wọ́n bọ̀ èèyàn méjì tí wọ́n pa yẹn wọ́n ọlọ́pàá pa kan tó jẹ́ ní tó ń pààyàn bọ̀ mo gbọ́ pé ìbọn ọlọ́pàá ló pa ìkan náà àwọn èèyàn tí ó kú yẹn. Now ìbéèrè tí mo wá fẹ́ béèrè ni pé wọ́n pa èèyàn 15+ ní Kwara State. Àwọn mídíà àgbáyé ò tẹ̀ bá wa dá sí. Wọ́n gbóhùn sókè. Ṣé n tẹ́ ń sọ nísìnyí pé ìlú tí kò bá ti sí ààbò ìlú yàn kì í ṣe ìlú? Ṣé kò sí president nílùú yẹn ni? Ṣé kò sí gómìnà ni? Ṣé kò sí senator ni? Ṣé kò sí house of rep ni? Táwọn kan wá ń pe àwa Yorùbá nation ẹ wá gbà wá o, Ìgbòho wá gbà wá o. Ṣé Ìgbòho ní gbogbo resources tó fẹ́ lọ fi jà ni? Lákọ̀ọ́kọ́ Ìgbòho ò lè lọ anywhere torí pé Ìgbòho kọ́ ni gómìnà yín. Ẹ ní gómìnà lọ́wọ́, ẹ dẹ̀ ní senator. Ẹ bá mi gbóhùn sókè Yorùbá freedom. What sound is that? Is that the remote? Can you take it off? Ó gbọ́ yín. Olóyè náà ti pariwo pé kẹ́ ẹ pa àpòmọ́ ìrọ̀ ọ̀gá sí pé ẹ ti àwọn tó ń lù ú àwọn ló tọ́jú yìí. Ẹ ní gọ́ọ̀nà, ẹ ní sẹ́nítọ̀, ẹ ní house of representative nílọrin. Ní Kwara, ẹlẹ́ni tó rẹpísẹ́ǹtì nínú federal. Àwọn tó wà kápẹ́bù fún gbogbo ibi tó ń ṣẹlẹ̀ sí nìyí. Àmọ́ ẹ̀yin lẹ́yìn wọn gẹ́gẹ́ bí èèyàn. Okay. Thank you everybody for joining. Okay. Ẹ ṣé gan Mr. Felix. Okay. Tàbá sì wà ní Nàìjíríà. Ẹ tún dárúkọ agenda, ẹ má bínú pé mo interrupt yín. Ṣé Fúlàní ní agenda orí ilẹ̀ wa? Ṣé gan tó fún mi ní fìlà yẹn? Ṣé gan ni Rugi Giant? Thank you so much. A ti rí 100k like ní àárọ̀ yìí. Kò ń ṣèmi ni o, ẹ̀yin náà ni o. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Rugi Giant, thank you so much. Ṣé Fúlàní ní agenda? Ní lè gbé anybody wọlé mọ́ àti lo more than 4 hours láàárọ̀ yìí. Ẹ má bínú mo tẹ̀wọ̀n kó máa pẹ́ tó yìí. Ṣé Fúlàní ní agenda lórí ilẹ̀ wa? Èṣù Fẹ́mi mo kí yín, àbúrò àbóyè. Ní orí ilẹ̀ náà, àwọn nǹkan kan ti wà ń bẹ̀ láti máa ṣe ààbò, láti máa tọ́jú wa, kó máa jẹ́ ìkan àlùmọ́ọ́nì wa. Okay. Bọ́lá ti dá everybody mọ́tò. Okay. Àmọ́ àwọn kan wà, wọ́n máa jó nǹkan tẹ́ ẹ ní. Wọ́n ti rí, wọ́n máa jó ẹ̀yìn tẹ́ ẹ ní ẹ̀rù rẹ̀. Okay. Okay. Gbogbo ipá agbára táwọn máa sá ni káwọn máa ṣe gba ilẹ̀ yẹn torí nǹkan tó wà. Mr. Adeyemi, thank you. Okay. Àwọn tó rán Fúlàní, wọ́n ti ní kan báwọn ti rí lórí ilẹ̀ Yorùbá. Tẹ báwo ilẹ̀ Yorùbá lè dùn, ọlá là ń kọ́ ní pé. Ìfagbemi mo ká yín mọ́ bẹ́ẹ̀ ṣé gan ni. Okay. Wọ́n tó wà lórí ilẹ̀ wa àwa láàárín, àwọn tó ti rí ti rí. Okay. Wọ́n fẹ́ gba mọ̀lú lọ́wọ́ wa. Okay. Kì í ṣe èyí ló ti gbà. Wọ́n bẹ̀rẹ̀ láti bí ètò àṣà oúnjẹ tá à ń jẹ. Wọ́n fi tàbí ń jẹ́ ọmọ Yorùbá. Okay. Yorùbá ní oúnjẹ tiwa tá à ń jẹ. Wọ́n ti fi èdè pàwọ́bà ìtàkùn ìpínlẹ̀ àlùjẹ mọ́. Hey. Nǹkan tá a tún. Thank you so much everyone for joining. Àwọn èèyàn rẹ̀ kí ló lọ sí ọmọ. Okay. Wọ́n ti gbalẹ̀ díẹ̀ díẹ̀ gbogbo wa fi sákòó lé. Okay. Àwọn táwa fi síbẹ̀. Thank you so much Ìfagbemi. Okay. Kódà. Wọ́n ti gba ìlú wa lọ. Wọ́n ti gba àṣà. Wọ́n ti lọ.
ilẹ̀ ló kù wọ́n tún fẹ́ gbà báyìí. ilẹ̀ mo rẹ̀ ká dìde. ká dìde. àwọn èèyàn wa tó wà níta ẹ má máa rí àwọn èèyàn wa tó wà nílé ẹni pọ̀ lórí. tẹ ẹ bá sẹ́ẹ̀dì owó sí wọn ẹ rìn wọ́n lọ́wọ́. ẹ má máa wò pé bóyá wọ́n gbẹ́kẹ̀lé yín. mọ́mí kan sọ pé mindset lẹ́ẹ̀kan. bẹ́ẹ̀ni. mo fẹ́ kọ́ má bínú yí ìṣẹ̀dí kọ́ má bínú mindset tí wọ́n gángan fún wọn ní òjá. kí lẹ rí. bí mindset tí wọ́n bá dá ní àwọn ò lè dìde kó wá sórí ibi tó mo sọ pé àwọn ènìyàn ò ní mindset sí lójú àwọn ni wọ́n ń dà àwọn ni wọ́n ṣèjọba ní. kí ni mindset tí wọ́n láti máa sọ fún wa pé ká sì kọ́ńtínú pẹ̀lú Nàìjíríà bí àjẹ́ndà tí wọ́n fún wa kọ́ nìyẹn. Okay. Kọ̀ǹtíṣà ni àwọn fúnra wọn níbi tán wà. Báwo tí wọn ò ṣe mú aṣọ fún àwọn kọ̀ǹtíṣà tó wà lóde? Ṣé tí wọ́n ṣe ń ṣe òṣèlú níbi táwọn wà wọ́n ṣe ń ṣe òṣèlú níbi? Ọ̀dà. Ok. Ẹ ṣe gan ni. Bọ́ọ̀lù tá a lè ṣe kò síbi tá a lè lọ Yorùbá ní sọ. Oòduà òun lọ́nà ẹ ṣe gan ni. Tó ká ṣe bó ṣe jẹ́ ká ṣe kó lè rí bó ṣe yẹ kó rí. Tó òun náà ni àgbékalẹ̀ tó ní àárọ̀ yìí ní first Sunday. It's good to be back to London. I'm being honest. I am being honest. It's like going out yesterday. I felt like, wow. After, you know, in Africa, record. You know, you have to be very discretive in Nigeria. But when I'm on my own, I have to be very, very discretive. It's like I was living in fear, in kind of a fear. This is, you know, the fact. So it's great to be back where, you know, I'm not looking at my shoulder. Whether you're you know, I haven't got enough strength. So I'm just doing my closing remarks. Mokiba Bawa Faleye, if I didn't mention your name, please do not be upset. Value Crest, thank you so much, healthcare. The solution may involve war. Let me keep my mouth like that. Because when I was shouting war, people, they say, Koiki, how can you sit in London and talk about war? Oh, me, I don't talk about war. But all I know is that very soon, I will show you in an M1. Moke OBJ. One of those that was first affected by people that I witnessed, but let's say, really clear that only brother me OBJ. He was shot in the leg by the Nigerian police. So, just to close the broadcast, you might be asking, is it really worth it? Like I said, I was watching 50 most paid Africans on YouTube. And sometimes, yes, we all need the money. But after I looked at the video, I think even though she content, I said, I'm pleased, I'm happy with what I'm doing. I can go into that sector and I can make a little bit of my own money. But I think it's the right thing that our comedy day. My brother me. It did our day. Kò ṣe fanfani tèmi nìkan. Ṣé tá bá gba country yẹn ṣé mi nìkan ni máa gbádùn ẹ̀? Èmi nìkan kọ́. Ìwọ tó ń wò mí tó rò pé ò ní láǹfààní kan ṣe nínú ẹ̀ wá ṣàǹfààní nínú ẹ̀. Mo wo building tí bàbá wo lọ́wọ́ rà lánàá nígbà tí mo wà ní Central London. Gbogbo ilẹ̀ ti rí fídíò yẹn. Mo tún mọ̀ record ẹ̀. Torí ẹlòmíì ò mọ bí fídíò kò mọ bí building yẹn ṣe rí. Owó kòkó ni wọ́n fi rà. Mo kí Sister Ellen, mo kí kò gbọdọ̀ kú, mo kí òun yẹ, mo kí gbogbo ẹ̀yin pátápátá. Owó kòkó ló fi rà. Lẹ́nìí tó bá jẹ́ pé ilẹ̀ káàárọ̀ òjíire gbogbo ibi tí mo lọ ní ilẹ̀ Yorùbá, at least I travel around, adé Ondo, adé Benin. So arìn díẹ̀ náà pẹ̀lú olóyè kọ́lọ̀ bá ń dúró tí kó bá wà pẹ̀lú ẹ̀. Tó bá jẹ́ pé kòkó yẹn nìkan là ń gbìn,
láti 1960 yẹn títí di wákàtí kí ni wọ́n rò pé position tá máa wà tó bá jẹ́ pé obì lásán là ń gbìn kódà tó bá jẹ́ ewúro lásán là ń gbìn là ń gbé wá sí abroad a ti ra ọ̀pọ̀lọpọ̀ building káàkiri gbogbo UK. Má jẹ́ kí olóṣèlú kó gbé ẹni mógùn tó bá rí jẹ lára wọn fair enough poverty wà ń ta bọ̀ pé olóṣèlú kan máa sọ fún ẹ pé Nàìjíríà máa da sórí statement yẹn kò yín mú sí nípa àkọ́pọ̀ ọmọ àlè ọmọ slogan mi níbí báyìí bomb bastard ponírọ́ ó gbé ẹ mógùn ó gbé ẹ mógùn wọ́n fẹ́ káwa máa wò wọ́n láti ta mò ń wo sister Meniola Badmus tó ń dán tó lọ New York màá sọ̀rọ̀ New York yẹn United Nations gbogbo General Assembly yẹn ẹ káàárọ̀ màá sọ̀rọ̀ ẹ̀ fún wa in another broadcast ṣe rí United Nations tá bá dúró de pé a fẹ́ gba Ose Felix a fẹ́ gba country wa a fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè má jẹ́ kókè má kẹ́sítánà má jẹ́ kókè lọ́jà o àti ìrówó ra iPod àbí airpod mi o tá bá dúró pé a fẹ́ ó ti gone. Mom, you know in the morning, Mom, you know in the morning, So tá bá dúró I've been to my room. fún United Nations pa fẹ́ gba òmìnira wa ó máa pẹ́ o ó máa pẹ́ gan-an a lè wà lẹ́nu another 30 years mo ṣeré o ṣe rí gbogbo àwọn tó máa ń wọ suit ní United Nations yẹn I'm just closing it now in just 10 minutes gbogbo ẹ̀ máa broadcast ẹ̀ ṣe rí gbogbo United Nations yẹn United Nations tẹ́ ẹ̀ rí yẹn the whole institution is a fraud complete fraud wọn ní any impact kankan tó lè ṣe fún wa a máa engage wọn I am not saying pé ká máa engage wọn but tá a bá dúró pé a máa fi United Nations a máa bẹ̀ wọ́n no wọn kì í fún yàn ní country but olóṣèlú ti mọ̀ pé ọ̀nà kan tó lè jẹ́ kó yá àìtí fi ṣe gbogbo wa torí pé nínú ẹ̀ àwa kan sì fẹ́ náà jẹ lára wọn tí gbogbo wa bá ti ṣe tán pé a fẹ́ jẹ lára olóṣèlú in tó bá máa dì kó dì in tó bá máa ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀ the whole system will crumble tó bá dẹ̀ ti crumble àdélẹ̀ lérí wa lágbára Ọlọ́run so mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí mo kí yín lọ́tún lọ́sì like I said it's good to be back home mi náà ní bíbáyìí I've lived here for 28 years it's my home I've loved London I've loved the UK but I realize that we need to engage them and tell them the truth that we are in a cordial relationship between Oduduwa and United Kingdom but tí UK bá ṣe insist pé Nàìjíríà àti láì máa ṣe gbogbo ẹni tẹ́ wà ń lé ẹ lọ múra dáadáa that's all I can say UK ò lè ṣe kankan tó bá ti fọ́ wọ́n ò lè ṣe kankan America ò lè ṣe kankan gbogbo wọn wọ́n ò lè ṣe nothing wọ́n ò lè ṣe kankan but àwa la máa gbégbèsè yẹn tó máa fi react tó bá dẹ̀ di reaction then the solution dé nìyẹn but bí nǹkan ṣe ń lọ yìí tẹ́ bá dúró pé Tinubu bó ṣe wà yẹn gbogbo ẹnu mo fi sọ he has an agenda to return back to power in 2027 tó bá dẹ̀ wá sọ fẹ́yìn kan ní background pé òun máa wá ṣe restructure regional ẹ̀tútù ẹ̀dànù irọ́ ńlá ni Tinubu will complete his tenure and return power back to the north and you know what will then be the solution then many of your life will become even much difficult. They cannot send anybody back to Nigeria. Forget about all that nonsense. Nobody can send anybody back to Nigeria from UK. So only if you have gone through maybe your visa or whatever. But when you think being in the UK, as long as you are very careful. So as I said, we have one more hope
and that hope is kí Yorùbá kó dá dúró. But don't expect UK, France, America to back you. You have to do what you have to do, and then eventually, how long it took Britain or United Kingdom to recognize Palestinian as a state. How long it took them. So imagine waiting for Tinubu, and Tinubu is ready to do anything again to go back to 2027. I mean it, anything. For me, I'll be here doing the campaign and awareness while we continue to look for food on the table for the family. I know that is family wa lon jeje. So mo kí gbogbo ẹ̀yin wa lẹ́ẹ̀kan sí o. Happy first Sunday. I hope you enjoyed the program. Please follow me and also make sure you subscribe. Oyinbo Pikin, Eshegoni, Rugi Giant. Thank you so much, everyone. And God bless every single one of us as we go into a new week. Be very careful. The country is not what you think. Ẹ̀yin lọ sílé, be very, very careful. Ẹ̀yin tẹ́ wà nílé náà, ẹ wà very careful. Mo kí gbogbo àwọn medias wà tó ń ṣiṣẹ́ back to back. Thank you so much. Kí lélẹ́yìn ń sọ, you are not talking about freedom of Yoruba. Kí la wá ń sọ látàárọ̀? Ibo ni wọ́n wà látàárọ̀? Ó ṣe wọlé ni. So, ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin wa. God bless you. Yes, you are making a point. If Tinubu hand over without restructure or regionalization, it is a problem to Yorubas. Everybody knows that, but everybody is playing kalo with the lives of 60 million people. God bless you. God bless me. And make sure you follow, subscribe, and make sure, in diaspora, put your contribution to the media so that we can continue the good work we are doing. Bye for now.